kò sí ìlú Kwara. Ìpínlẹ̀ Èkó ọmọ kan wá dúró àpẹẹrẹ ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó ló ń parí ọdún yẹn nígbà tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti lè rí. Èmi kú ẹ̀yẹ́ kan tó ṣe. Báwo ni ẹ ti fi omi dáná sí ìjọ ọ̀gbìn? Káre náà. Àwọn ẹlẹ́gbẹ̀rún ọlọ́dún ìpínlẹ̀ Èkó ló ń gbé ọmọdé náà. Ìpínlẹ̀ Èkó ló pọ̀ náà. Báwo pa lọ́jọ́ sí? Kò sáré gbé lẹ́kọ̀ọ́ rẹ̀. Ìyá tó ti kọ́ ọ̀rọ̀ àdé. Ìyá rẹ̀ mo ṣe ìyá mi. Ìpè pàṣẹ ìlú. Ayé ìyá ẹ̀ ọ̀ká rẹ̀ ìyá ẹ̀. Mo fọ́ ìpínlẹ̀ Èkó lọ́wọ́ wájú náà. Ẹ̀yẹ lẹ́kọ̀ọ́ wa ìpínlẹ̀ Èkó lọ́wọ́ wájú náà. Ìpínlẹ̀ Èkó ló ń bọ̀ lẹ́yìn. Kwara ṣe kò sómi lẹ́kọ̀ọ́ yìí. Kogi kó máa bọ̀ lápá bí.